Ẹ káàbọ̀ sí Ìmọ̀lẹ́wà TV pẹ̀lú Josephine Amadi Adéòjò. Òwe wa tòní tá a fẹ́ gbéyẹ̀wò lórí abala ìtàndòwe òun náà ni a kì í dákẹ́ ká ṣìwí, a kì í wòsùn ká dáràn. A kì í dákẹ́ ká ṣìwí, a kì í wòsùn ká dáràn. Ìtàn wo ló bí òwe yìí? Kí ni ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹ̀ kí ọ̀rọ̀ yìí tó jáde kó tó di òwe tá a bẹ̀rẹ̀ sí ní lò níran Yorùbá títí di òní? Josephine Amadi Adéòjò olórúkọ tèmi. Ìmọ̀lẹ́wà TV òun náà lẹwà tẹ́ ti ń gbọ́ nípa ohun tó ní ṣe pẹ̀lú àwọn àṣà, ìṣe àti èdè Yorùbá káàkiri. Ìtàn ni o, ìtàn tó ṣẹ̀dá àwọn ìlú, ìtàn tó ṣẹ̀dá òwe, àwọn ìṣẹ̀lẹ̀ tó lọ láyìíká wa tó ní ṣe pẹ̀lú ẹ̀yà Yorùbá, ìdàgbàsókè ẹ̀yà Yorùbá, ìlọsíwájú ìran Yorùbá káàkiri àgbáńlá ayé. Ẹ láǹfààní láti tẹ̀lé ìkànnì yìí, ẹ̀yin náà ẹ tẹ àmì subscribe láti túbọ̀ máa mọ bí nǹkan ṣe ń lọ ní ìkànnì yìí. Bákan náà lẹ láǹfààní láti tan àmì ìtanilólobó ìyẹn notification yín sílẹ̀ kẹ́ lè mọ ìgbàkíìgbà tí iṣẹ́ tuntun bá jáde ní ìkànnì yìí, ẹ lè mọ tẹ̀lé bí a ti ń fi síta. Bákan náà ẹ gbìyànjú láti fi ojú òwòye yín nípa ohun tá à ń gbé jáde yìí sí abẹ́ kọ́mẹ̀ǹtì lórí fọ́nrán tẹ̀ ń wò yìí. Kí lójú òwòye yín nípa iṣẹ́ yìí? Ǹjẹ́ yín ní ìbéèrè àbó tún wá ní nǹkan kan tó rú yín lójú nínú àṣà ìṣe èdè Yorùbá tẹ́ ẹ nílò ìrànlọ́wọ́ láti ṣiṣẹ́ ìwádìí lé lórí? Ẹ fi síbẹ̀ kájọ ṣiṣẹ́ ìwádìí torí pé ìmọ̀ kò pín síbì kan, bẹ́ẹ̀ sì ni kò sí ẹnìkan tó lè jẹ́ ọlọ́gbọ́n ayé bí tí wù kó kéré wọn. Ẹ já wa kọjá lọ sínú òwe wa fún tòní tá a ṣe àtúpalẹ̀ rẹ̀. A kì í dákẹ́ ká ṣìwí, a kì í wòsùn ká dáràn. A kì í dákẹ́ ká ṣìwí, a kì í wòsùn ká dáràn. Ní àkókò ọba Ṣàngó, nígbà tí Gbọ̀ǹkà tó ṣẹ́gun Tìmì Àgbàlé nílùú Ẹdẹ lọ́dún náà lọ́hùn, òun náà ni apàṣẹ wípé kí wọ́n wá tún ìjà náà jà ní àárín ọjà Akẹ̀sán. Lẹ́yìn tí wọ́n tún ìjà jà tí Gbọ̀ǹkà tó pa Tìmì tán, ó wá wí fún Ṣàngó pé kí wọ́n sọ òun sínú iná ìléru. Wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Gbọ̀ǹkà ó jóná lúlú lójú gbogbo èèyàn, lójú gbogbo aráyé. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn tún padà wòye ni wọ́n rí pé Gbọ̀ǹkà ó mà tún jáde padà lẹ́ni tó ti jóná lúlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú iná tí wọ́n sọ sí. Ó jáde, ó wà láyé, ó wà láàyè, bẹ́ẹ̀ ni nǹkan kan ò yege lára rẹ̀. Lẹ́yìn tí Gbọ̀ǹkà jáde nínú iná yìí tán tó wà láyé tó wà láàyè tí ò sí nǹkan kan tó yege kúrò lára rẹ̀, ló bá wí fún gbogbo àwọn Ọ̀yọ́mèsì pé òun fún Ṣàngó ní ọjọ́ márùn-ún kó fi palẹ̀ ilé rẹ̀ mọ́, kó palẹ̀ ọ̀nà rẹ̀ mọ́, gbogbo tí ń bá ń ṣe tiẹ̀ kó palẹ̀ rẹ̀ mọ́, kó sì fi ìlú sílẹ̀ fún òun. Tó sì sọ fún wípé bó o bá wá kọ̀ tó jáde, òkúta lásán tóun tiẹ̀ nílò láti lo ọfà láì tiẹ̀ yìnbọn rárá lòun ò fi yanjú ẹ̀ tó fi ìlú lẹ̀ fóun. Nígbà tí Ṣàngó gbọ́rọ̀ yìí lóòótọ́, ó dákẹ́ kò wí nǹkan kan. Àwọn Ọ̀yọ́mèsì bi léèrè pé kábíyèsí èyí tí á jẹ́ ẹ wí nǹkan kan sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣàngó dá wọn lóhùn, ó ní kí ni mo tún lè wí, kí ni mo lè sọ? Mo ti ṣe, ó ti yí mi lọ́wọ́. Mo ti ṣe, ó ti hun mí. Èyí tó tiẹ̀ fún mi ní ọjọ́ márùn-ún kí n fi palẹ̀ mọ́ yìí, ó gbìyànjú. Bí ò bá fún mi níjọ́ kankan ńkọ́, tó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni kí n kẹ́rù mi kí n fìlú sílẹ̀. Ẹ dákun, kí ni mo tún lè ṣe? Ṣùgbọ́n o, bí mo ti dákẹ́ tí mò ń wò yìí, n ò lè ṣìwí mọ́. Torí ẹ̀, láti ìgbà náà ni ọ̀rọ̀ yìí ló ti di òwe tá à ń lò nílẹ̀ Yorùbá pé a kì í dákẹ́ ká ṣìwí, a kì í wòsùn ká dáràn. A kì í dákẹ́ ká ṣìwí, a kì í wòsùn ká dáràn. A máa ń pa òwe yìí fún àwọn èèyàn tó jẹ́ wípé bóyá wọ́n fẹ́ràn kán máa jiyàn,
bóyá ní àsìkò kan tó tiẹ̀ jẹ́ pé wọn ò mọ ibi tí ò yẹ kéèyàn ti jiyàn, wọn ò mọ ibi tí ò yẹ kéèyàn ti ṣàwáwí lórí nǹkan kan, ṣùgbọ́n wọ́n á ṣàfẹ́ rí nǹkan kan sọ, wọ́n á fẹ́ rí nǹkan kan sọ, wọ́n á fẹ́ rí nǹkan kan sọ, wọn ò sì mọ̀ wípé ẹni tó kọ̀ tí ò kó ahọ́n rẹ̀ ní ìjánu níṣe ló jẹ́ pé àkóbá ọjọ́ iwájú òun ló ń ṣe fúnra rẹ̀. Irú àwọn èèyàn báyìí la máa ń pa òwe yìí fún kí wọ́n fi lè mọ̀ wípé bó o bá dákẹ́ tó sọ nǹkan kan kò túmọ̀ sí pé o ò gbọ́n o, kò túmọ̀ sí wípé o gọ̀, kò sì túmọ̀ sí wípé ọpọlọ rẹ ò ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò lè sọ wípé àbẹ́ ẹ ti gbọ́, àbẹ́ ẹ gbọ́ tó wí ni, àbẹ́ ẹ gbọ́ báyìí ni, a kì í dákẹ́ ká ṣìwé, a kì í wò sùn ká dáràn. Kò ní jù báyìí lọ lábala àtọ́dòwe fún tàsìkò yìí pẹ̀lú Josephine Amadi Adeojo lórí Ìmọ̀lẹ́wà TV. Ẹ má gbàgbé ẹ subscribe sí channel yìí, ẹ like, ẹ share káàkiri, ẹ comment kí gbogbo wa kájọ túbọ̀ máa dàgbà sí nínú ìmọ̀. Nípa tèmi lásìkò tèmi, ìran Yorùbá ò ní parun, èdè Yorùbá kò ní parun láé àti láéláé. Ó dìgbà kan náà.